fọwọ́ ṣe fàájì dájọ́ ẹ̀yin ọmọ báwo ni ẹ ní tọ̀lé ẹ pẹ̀lẹ́ yá yín kọ́ ẹ dájọ́ ẹ má fọwọ́ ṣe fàájì dájọ́ yáyá dẹ́sà ẹ ká sọ̀mọ́ ẹ dájọ́ ẹ pẹ̀lẹ́ mọ̀ ó pọ̀ èèyàn mi ó pọ̀ ẹ mà ṣe ẹ kújọ́ mẹ́ta gbogbo mi ń débi àwọn ọmọ ni mo bá. ẹ wo bó ṣe gbà ní ìyá mi kó dà bá mi dà á dà kò sí wàhálà mélòó lẹ fẹ́ dá báyìí. mo ṣe máa àṣìṣe kúrò àánú gbà kó yín ìlú lé ní o. ó dà kò sí bàjẹ́ máa ṣe náà ẹ kúkú máa rí ṣe ẹ pẹ̀lẹ́ ẹ rà ẹ ṣe gan. Amadi mama. dájọ́ ẹ Amadi mama. ẹ má fowó ṣe fàájì. Amadi mama. dájọ́ ẹ máa rí ṣe ó dàbọ̀. dájọ́ ẹ má fowó ṣe fàájì. Baby, mo ti ń bọ̀ níta. I'm very sorry. I'm very sorry. Mi mọ nǹkan tó ṣe fóònù ni. Sorry baby. Má bínú jọ. Mo ti bẹ́ẹ̀ bì. Mo mọ̀ kó ti bínú baby, má bínú. Mo mọ̀ pé àwa sójà báyìí a kì í waste time. I understand you. When we say 2 o'clock is 2 o'clock. I know. 3 o'clock is 3 o'clock. I know. Why are you delaying me? Baby, I'm sorry now. I'm sorry. I said I'm sorry. Okay, mi ò tẹ̀ wá bínú mọ́. Ibi tá à ń lọ ló important sí mi. Yes. Ó dẹ̀ sure pé. I will make you happy. Wow, really? Gbogbo eré ni màá bẹ́ẹ̀ ṣe. Lónìí yìí. Lẹ́yìn. Thank you. Ṣé àjẹ́ sójà báyìí? A kì í waste time. When we say 2 o'clock is 2 o'clock. Baby, I understand you. Mo understand. Má bínú fẹ́. I said I'm sorry. Mi ò tẹ̀ bínú mọ́. Ibi tá à ń lọ ìlú important sí mi. Don't worry, I will make you happy. Are you sure? Wow. Eré ni màá ṣe. Thank you, babe. Ọ̀rọ̀ máa ṣe o. A kì í ráyè ẹ̀. Ìyá lọ gbẹ̀gbẹ́ lọ yẹ kó wọlé sínú mọ́tò mi. Ó ti sú mi bó ṣe wà yìí mo ní kankan wọ́ ní gidi gan wàláì. Dúró ná kí ni kókó nǹkan tó ṣe ẹ́ gbọ̀ngàn kí ló ń wọ́ọ̀rì ẹ̀. Ìwé Yorùbá ni tó ní tí ò bá sí lọ́yọ̀ọ́ lè ṣàngó ìtẹ̀dó sí kòso. Bá mi sọ̀rọ̀ náà. Kí ló ṣe lábẹ́? Ó ṣàmọ̀ pé ó sójà ni wọ́n. Anywhere I go ó máa fojú ẹ̀wọ̀ mi pé ọmọ olówó ni mí èmi ò rí wá ń kó bọ̀. Kò sí rí. Àní wọ́n Kí ló ń ṣe é tó ń ṣe báyìí? ló dáhùn pé tí n bá di jáde síta báyìí wọ́n máa rò pé ọmọ olówó ni mí èmi ò rí wá ń kó bọ̀ náà. So ṣé torí ẹ̀ ló ṣe wá kórí bọnú tó wá ń rò kí ló ń ṣe ẹ́? Bẹ́ẹ̀ ni náà. You know say you be my guy. Let me talk to you. Jẹ́ kí n já ẹ tán náà. Kí ló dé tó ń ṣe báyìí? Jẹ́ n já ẹ tán náà. You my guy. Gbé tiẹ̀ wá, gbé tiẹ̀ wá. Kí ló ṣe ẹ́ náà? Járe náà, má fọ́ náà. Na so we dey do am. Ẹ náà. ẹ káàsán ẹ pẹ̀lẹ́ kò sígbà tá a máa bọ débi ojú òun ti máa ń bẹ pẹ̀lẹ́ màmá ńkọ́ owó àjọdà wọ́n mi wọ̀ fún mi o. ṣé ọ̀pọ̀ ti tóbi ijọ́ mẹ́ta níbi ìbàdí tẹ́ẹ̀nì fowó àjọ lẹ̀ àdẹ̀ bá màmá. màmá bínú ìyá rẹ̀ tó bá dọ̀tí la máa dájọ́. kò sí wàhálà torí tí n bá fẹ́ fún wọn lówó àjọ kó má di pé ó máa má ríyàn jiyàn dání o. iye tó bá dá òun náà máa gbà o báwo ni sáájé wá ọtí wo tó ń sọ èèyàn dúró ẹ sọgbà náà òun ọmọ fi sọgbà dájọ́ ẹ. Hold on. Wetin happen na ẹ̀gbọ́n ojú ìṣẹ̀lẹ̀. Fara ẹ̀ balẹ̀ onílé já 500 yìí o. 500 bíi ti báwo 500 bíi ti báwo ẹ̀gbọ́n 500 bí ti báwo. Màá gbá etí ẹ̀ ṣó ya wèrè fara ẹ̀ balẹ̀ náà dáná mi. Ẹ máa ń ṣọ pátá náà. Èwo ni ṣó pátá báwo? Ní respect fún àgbàlagbà. Abẹ́ ẹnu jọ. Owó ìdí jẹ́ mí náà. Go still shop am. Careful now. Careful.
Take your girlfriend left. No worry now. Na me dey tell you. This na last for bro. You say my drug the thing. O ṣì máa jẹ́ now. Má Sure. fọ. Sure. Let me tell you. You Sure. get brain now. Má fọ now. Hey, drop money jọ kí ló ṣe now. Drop owó ṣó ní. Ẹ gbọ́wọ́ lẹ̀ náà kí ló ṣe ẹ jẹ́ ìfẹ́ gbọ́wọ́ lẹ̀ ni. Kí ló ṣe ẹ? Every time I shop pattern kí ló ṣe ẹ? Pátá wo lówó ni? You go shop am. I know say you get brain. You be my guy. No wahala na. Play with try and see. Yeah. Oh yeah, you first play now. I go first play. This one I go first play. Play. I go first play. Play. Then I get. Go market. Go market. Go market. Go market. Say John. No sabi. Go market. Kí ni gbogbo eléyìí ẹ pé ní owó tó jọ àkúrí kí ó yà rẹ̀. Police! Paracetamol go cigar. I'm a soldier, man. I will gun you down. I will gun you down. Lead down. Three of you, lead down. Lead down, every one of you. Ló ṣẹlẹ̀ gangan. Ẹ̀gbọ́n kí ló ṣẹlẹ̀ nígbà yìí? Oh, you are too big. Dáàdì mi ni o. You are too big. You don't know me. I can destroy it. I went to a war. I killed one. I killed two. So 1,000 people. He surely gun you down. Oh! Oh! So you are not afraid of me. I will do my job. Ẹ̀gbọ́n kúnlẹ̀. Lead down. Dáàdì mi lọ sọ̀rọ̀ náà. Ló ṣe. Paracetamol go cigar. Idiot. You! Do like this. Do like this. Are you? Do like this. Fuck you, motherfucker. Oh yeah, did they do illiterate? Simple English. You don't understand. Paracetamol go cigar. Get up! Tomorrow, I will kill you. Yeah, look, pass here. Come back! Wọ́n ti gbà fóònù wọn ti gbówó mi náà. Ọ̀kẹ́ náà of course báyìí ṣe mọ̀ pé àwọn bọ̀tí rẹ̀ mú wá sí ibà. Wàá sọ ìyá wèrè. Àwọn bọ̀tí rẹ̀ mú wá sí ibà yóò gbé léyìí gan-an. Ìrìn ráyè gbé Tó léyìí yẹ dàrú tí máa gbá etí ẹ̀ wá máa yàgbé. Ẹ fi ẹlẹ́jọ́. Ọ̀gbẹ́ni gbé ẹgbẹ́jọ. Ẹ fi ẹlẹ́jọ́. Ìrìn ráyè gbé léyìí o. Oyin mélòó ló ti pọ̀? It's a lie. Don't tell me that. It's 7 ló ti pọ̀. Oh, what you are doing is what you call political journalism. You know the meaning? Stealing by trick. Lẹ́yìn eléyìí, má wà mọ́. Tó bá padà wá, màá tì ẹ́ mọ́lé. You are going to spend 7 years in my own custody here. Don't tell that bullshit. Yeah, okay, pọ̀n yẹn. Lẹ́yìn eléyìí tó ti pọ̀n yìí, màá wà tí mímọ́. Má domi sílẹ̀ o. Bàbá wa. Ẹ káàbọ̀. Ẹ kú yòókù. Má kí mi. Ìyá wa ń kọ́. Owó mi dà. It's 200 naira. Simple. Kí ló dé? Ogunláyé mi bàbá wa. Oh, gbọ́ nǹkan tí mo sọ. What I'm saying is that here, this is my property and in my business. I rely on this business to feed my family. Now, one bath, 200 naira. If you can't take it, go away. That bath, 200 naira. Anything aside that is prison. Bàbá wa kí ló dé? What causes your laugh? Ṣé ẹ mọ́jú ọjà? Omi tán pọ́n mẹ́tàn ọdẹ ní ká máa pọ́n tún ọdẹ mi ò lè pọ́n o. Ṣé ẹ gbọ́? Mi ì lè pọ́n. Oh, illiterate. It's a bad disease. Oh, gbọ́ yìnbó, mo sọ yìnbó kékeré fún ẹ. Ó dà gbọ́ ògbọ́n kan tí mo sọ. Mo ní báàfù kan 200 naira ni. Tí wọ́n ti wọ̀ fún ẹ, kúrò mi, kò jù bẹ́ẹ̀ lọ. Bàbá wa, mo understand the context. Èmi ò lè pọ́n ní ẹyọ kan 200 naira. Ṣé ẹ gbọ́? Bàbá kò lè dùn mí fún yín. Gbàtẹ́ sọ pé òun lè jogún bá. Ṣé táyì gbẹ́ ń jogún bá lélẹ̀? Talking to me? Okay. I will give you your money. You want your money?
Sorry, wọ́n fún ẹ lọ́wọ́ yìí 10 years. ọkùnrin bí mo gba owó ìṣẹ̀ kó máa lọ. ẹ ṣe kò lè dùn ẹnì kan kọ́lẹ̀ pọ̀ mi ládùúgbò ìfẹ́ kan náà fún wa pọ̀ mi lọ́dọ̀ yín. Go away! ṣé ẹ rí tẹ bá tíra yẹ pìtìpìtì ayé. Idiot. mo sì ń jẹ bàbá wa. Idiot. Fuck you. Oriwere. O to domi mi. O jẹ́ kó waste. That water that is dropping is more than 1,000 naira in America. Pẹ̀lẹ́ o, ẹ kú jó. Ẹ pẹ̀lẹ́ wọn ẹgbẹ́ mi ṣe nkàtà iṣẹ́ òṣèlú kó bá yàn o. Torí ẹ̀dàgbà ní ìsìn ẹ̀dánú ẹjọ́ mò ń gbówó nulẹ̀ yìí o. Ẹjọ́ ta ló kówó àjọ alájọ o. Èyí mo fẹ́ lọ discourse owó olówó mi o. Ní ìsìn ẹ ti kó gbowó lé ẹ̀ ní jẹ́ gbèsè o. Ẹjọ́ torí Ọlọ́run. This is Karina Kofoshi. Èwo tún ni Kàrímọ́ kò fò sí ìbáyìí ní ìsìn. Who took my wife? Money. Ẹ wo ẹ má sunkún mi o. Ẹ má sunkún mi o. Ẹ sunkún ara yín. Ẹ sunkún ara yín o. Ẹ bá ń gbówó lọ́wọ́ náà. Àmì láìkí gbogbo eléyìí o. Ẹ bá ń gbówó mi náà. Melodious. I want Galasian Lamba. Hey, ìtumọ̀. Àlùjọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Fún mi lálùjọ. Enjoyment. You don't drink anything but a cashew go. What happened to you? You don't need to drink beer? It's too much. Kí ló fẹ́ mu? Wá. Ẹ fún ní kan. Ọ̀pá náà ọ̀fíṣúà.
kúṣẹ́ ẹ ti ẹ gbọ́dọ̀ má dà olólókùn bú òkèlè ajé wa ẹ pẹ̀lẹ́ dádì wa ẹ rí pé tiyín ti ta kí ló wá dé tẹ́ fọwọ́ bojú ó dà pọ́n ti gbé yín ṣépè ṣé ẹ rí níbi ìbá ilé mi àti yín máa ṣíwọ́ sí o ní tí mo bá lè nìyà sẹ́yìn lẹ́ máa ń jí mi lówó nù lé. inú àmì sójà mà. ẹ ya wèrè àṣọwọ́ àbúlé yìí náà fi ń ṣàbùlá àlejò látijọ́ yìí àmì ò mọ dádì wa gbogbo òyìnbó tẹ́ ẹ máa ń sọ àwọn òyìnbó ńláńlá yẹn tó yẹ pé lè fi wúlé mọ́ wa lórí so ibi báyìí ní gbogbo láàsì yín tí ó ti tán. ẹ̀yin ẹlẹ́gbẹ̀ẹ́ ẹ pẹ̀lẹ́ o ẹ̀yin olóṣì àbòṣì máa mọ̀ ó rí wọn bó ṣe rí kọ́tò bì kọ̀ǹpà tẹ̀mẹ́rẹ́ olóṣì ara yín inú yín náà ń dùn wèrè wá náwó fún yín ó dà pé olóńgbòrò kẹ́ńjọ́ kò mọ yín ẹ̀yin olóṣì rádaràdà yìí ẹ pẹ̀lẹ́ ìyálájé ọlọ́run máa má jẹ́ wá o ẹ̀yin rádaràdà dádì wọ ẹnìṣó inú àmì sójà mà. mi ò tiẹ̀ rántí mọ́ ẹnìṣó báyìí àti mo tiẹ̀ ti ṣíwọ́ ṣẹ́lẹ̀ orí yín ò dáa. àwọn mi ti wà tó. no èsì àjọ ń lọ lé mi. ti wà tó. dádì wa ẹnìṣó tẹ́bà fẹ́ kí n bójú yín jẹ́ jù ìyálájé ẹ̀pẹ̀lẹ̀ jàre èmi ò tí à ń kó àbúté mi lẹ́ máa fi ń ṣàbúlá lejò mo ti wà mẹ́ẹ̀ ti pẹ́ mo rí tẹ́ ń kọ́ ìdísọ́kọ mi mọ̀ olórí burúkú mẹ́ta olórí burúkú mọ́kànlá ní tẹ́ ìṣe pín mẹ́ta dọ́gba ẹ̀yin olóṣì ẹ̀ ní kúre ẹ jẹ́ má jẹ́ kí n bójú yín jẹ́ dádì wa ẹnìṣó ó rí kún wọn bí kòtò pító ó yá ẹnìṣó jàre kó tó máa ṣẹ́jú bíi bèbí oníke ṣí ọ ó rí bàtà àmì sójà ló ń bọ̀ àṣẹ jẹ́ fún mi lẹ́yìn. tí mo dẹ̀ mọ̀ pé tí bàbá yìí bá máa san owó ó kéré jù lásán 25 ó kéré jù àrírú ẹ̀ rárá 15,000. ìyẹn ni pé àwọn pípín yóò tiẹ̀ lé rárá ewèrè tó jókòó síbi náà ra dìde ó kó sì dìde ẹ̀wọ̀n wọn lórí burúkú ẹ̀wọ̀n wọn wèrè wọn tiẹ̀ fọwọ́ kele yìí ṣé wọ́n ń já wèrè ni tó tó bá tẹ̀ wá jẹ́ pé tí wọ́n nà wọ́n ọ̀gán lásán wọn lè dúró dé mi àbájẹ́jà wọ́n fẹ́. Bàbá ń ṣàlẹ̀ ẹni lọ. Alo ṣàlẹ̀ títì. Bàbá dé kọ̀rọ̀ ká múra ẹ̀ka sí. Sẹ́ni ẹ má sẹ̀mí o. Ẹ̀yin ekú lásìkò tí kú òye yín o. Sẹ́ni nígbà tó lù ẹ̀ bá lówó lọ́wọ́ tó yẹ kẹ́ gbé kíní kéèyàn dájọ́ kéèyàn mọ̀ náwó nàkúnà ẹ̀ ní wá olúwo wà fowó mu títán ẹ̀ wẹ́ mọ̀ bọ̀. bí a máa ń polówó fún yín pé dájọ́ ẹ má fowó mutí ẹ má fowó ṣe fàájì ẹ̀yin tẹ́ ò ṣe fàájì tán ẹ wá máa wá rojọ́ ẹ̀yin náà máa lájẹṣẹ́kù. Kò sábúrú ikú àjọkú ló jẹ́ kọ́kẹ́rẹ́ gbé tán lé gàlà sówó gáàsì kíní kan kíní kéèjì kan tí mo ti tún rò pé olúwo lọ fi ṣe fàájì lẹ́yìn òsì dẹ́yọ̀ kan tí wọ́n wá fílì tí mo rí tí rò pé olúwo fi ṣe fàájì ni lẹ́yìn òsì lájẹṣẹ́kù mi sí náà ṣebí oníkọ́ni 33 ni. kàlẹ́ndà wo lẹ́yìn lọ. tún mi inú ọ̀rọ̀ yín nìyẹn ẹ ní lè dìde olúwa ṣe máa pọ́n kè ṣáà mú kinní wá òun náà ni. ẹ wàá fi méjì kún 33 35 làjọ tọ̀dọ̀ mi báwọn. ṣé inú kàlẹ́ndà tọ̀dọ̀ yín. 33 mo fi méjì kún 35. ẹ ní kàlẹ́ndà ń lé ṣé ẹ ní kàlẹ́ndà ń lé. bóyá yín àmì jẹ ẹlẹ́dàá tèmi ò tẹ pọ̀ sí o. ẹlẹ́dàá tèmi ń jẹ ṣingọ́ọ̀mù ni ó dẹ̀ kan bẹ́ẹ̀ bí nìkú gáàsì lọ ní ilé tẹ́tàn ẹgbẹ́ yìí ṣe ẹ má yà wáṣẹ́ kúṣẹ́ bí iṣẹ́ yín ò bá tó ẹ ṣe ẹ máa rí ṣe o lẹ múra kọ̀ọ̀kan ti gáàsì báyìí ó ga o. bàbá àṣà àlè títí bàbá dé kọ̀ọ̀rọ̀ ká fúnra. ṣe fàájì dájọ́ ẹ ká sàn bẹ́ẹ̀ o. ọ̀rọ̀ ní nǹkan tẹ̀ wá tójú sú mi. dájọ́ dájọ́ màmá òrìjínà òní kújọ léyà sọ́rí nígbà tó kéjọ ẹ̀. sọ́rí òní kú láyé ní ìtumọ̀ rẹ̀ òní kú láyé ní ìtumọ̀ rẹ̀ sórí ẹ̀yìn dájọ́ ẹ̀. kí ló wá fàgbé báyìí ẹ mú wà jọ wá. owó àjọ tí wàá jẹ pé èyí ń wọlé. fẹ́ ra Lamborghini kí n tiẹ̀ rírú ẹ̀ rí ó dájọ́ mẹ́ta ó ṣe máa dá kẹrin lẹ́nì ó ń ra Lamborghini kí ló tún wá dé báyìí. ẹ mọ̀ ń wá ní ìrìn ní. ọwọ́ mi bá wèrè ọwọ́ mi bá orí ọ̀ǹtọ́ọ̀sì ni bí àṣà kà mọ́ ẹ yẹ̀ wò. ṣé ẹ gbowó ìlẹ́nu ajá ni. ẹnu mọ́ǹkì ni. èmi náà rí pẹ́nu kòkò ni mo rí pẹ́nu kòkò kódà ẹ tiẹ̀ ti ra Lamborghini gan
kò ní ìdí ká tún ṣe wàhálà mọ́. ṣé mo gbà sí. ẹ má gbà tẹ bá fẹ́ gbàjọ yín tó mọ̀ pé ó fẹ́ gbàjọ nínú mẹ́rin tó dá 3 ló máa gbà. láyé 3 ni kíni nínú 4 wọn bá ó fẹ́ yọwọ́ kò ní. kódà mo ayọ owó àbàrà. kí ló dé àwọn ọmọ àmọ́ yọwọ́ àbàrà. àwọn ọmọ yahoo tí wọ́n ní wọ́n wọ̀ pírẹ́sì tiẹ̀ yẹn bó ṣe wà yẹn 10,000 ló ń dá fún mi léde. ó dá lọ́wọ́ àwọn ó rí pé márùn ìdọ̀tí ni mí ìjọ tó ti ríbi tí mo ti ń gbàjọ ọjọ́ olórí tí mo rìnrìn òṣì wá bí yàtọ̀ sẹ́yìn rádaràda kúrékùré òṣì. ẹ wo bí. ṣé o pé inú àjọ ẹ náà 3 ló máa gbà. àwa ni security àwọn ọmọ yahoo tí bá ti gba 3 ó pé. ó ga o tẹ bá fẹ́ gbàjọ yín 3 ni o. dájọ́ ẹ. dájọ́ ẹ. ẹ̀wọ̀n tó yí ẹ̀wọ̀n tó dájọ́ yí ẹ̀wọ̀n tó yí o lè báyé mi jẹ́ I can't oppress you. You cannot oppress me. Only oppress me. Daddy. Thank you. Daddy. Yes, you have. Ẹ káàsán. What do you want? À ń béèrè yálàjọ ni. Who are you? Who are you? Kí á náà béèrè yálàjọ ni who are you? Ṣọkọ tìyàwó lẹ́yìn méjèèjì ni. Rárá o. Mo ti dájọ́ sí wọn lọ́wọ́ for a month nísìn. Wọn ò jẹ́ rí ọ, mo fẹ́ gbowó mi tí mo fẹ́ fi ṣe freedom mi. Ó ti tó 7 minutes tí wọ́n láti exam bẹ́ẹ̀ ń bọ̀ lọ́nà. Mo fẹ́ lówó. Wow. You still money with my wife? Yes. Oh, sorry. I have been telling you. Yes. Ẹ káàsán lé o. Yes. Ẹjọ́ ìyá alájọ ni mo béèrè. Ìyá alájọ ni mo béèrè o ẹjọ́. Ìyá alájọ fún mi lówó àjọ mi o. Mo ti. Ṣé wọ́n jẹ́ yín náà lówó ni? Wọ́n jẹ mí lówó o. Ìyá alájọ wọ́n jẹ yín náà lówó ni. Àmì ìdí ẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ wọn ti dà báyìí. Bọ́tẹ̀ ṣe ròyìn wọn la ṣe bá wọn. Ẹjọ́ owó tèmi kò tẹ̀lé lọ́wọ́ bí mo ṣe wà. This is illiteracy. Remember, we are in a soldier house. CBN, no for see. Yes, CBN. It's at Abuja. Yes. Bàbá, sọ́ọ̀rì ni gbogbo ìtẹ́ sọ yẹn. Oh! Sọ́ọ̀rì síbi ẹ̀ ń bẹ̀ ò kí n tó máa lọ o. Kí n tó kọ́ mi fúnyàwó yín ẹjọ́. Kíyàwó yín jẹ́ kó owó mi kọ́ mi lára kí n má bàa jìyà. Ni mo ṣe yẹ́ mọ́ jìyà ní lọ́fà o. Kíyàwó yín jẹ́ pé owó yẹn kó kọ́ mi lára tí ò bá kọ́ mi lára. Tí n bá padà wá, ìpadàbọ̀ Àbíjà kò ní dẹrùn o. Kò ní dẹrùn. Ẹ sọ fúnyàwó yín kó gbówó mi sílẹ̀ fún mi. Kó wá mi sílẹ̀ fún mi o, mi ò gbàgbọ́. Padà wá bí o. Ẹ má jẹ́ padà wá. Ẹni máa kú pàdé ẹni máa pa bí ìgbóhùn mi fún ìgbà ilé ni. Máa gbọ́ òṣì lẹ́nu. Gọ́ọ̀nù kẹ̀. Oh, they are running away. Fuck you, motherfucker, for a habit. I will let you know that I told you, man. Why do you go? Why can't you wait? Why can't you stay here? I gun you down. Idiot. Fuck you, motherfucker, for your habit. Idiot. ọ̀rọ̀ ara mi ò yé mi mọ́ ọ̀rọ̀ ara mi ò yé mọ́ kódà kò tẹ̀ wọ́n fẹ́ yé mọ́. ẹ pẹ̀lẹ́ ẹ kújọ́ mẹ́ta. ìyá alájọ ti wá. wọ́n sọ ọ́ dẹ̀ ń béèrè mi. abẹ́rẹ́ yìí. mi ì sí ilé mi. àná ni mo ṣẹ̀dẹ̀ ó kẹ̀dẹ̀ máa wo mo ṣẹ̀dẹ̀ lánàá. ẹ káàbọ̀ ẹ ra ma. láàrin mọ́ èmi náà mi wá sọ́dọ̀ yìí kí wọ́n bá wọn gba owó àjọ tí wọ́n dá. kẹ́ ẹ wá. Bàbá ga. ó ní òpè ó ní àbájá sí mọ́. Bàbá ga. ẹ jọ jẹ ẹni. ẹ jọ ẹ má bínú. èyí wò lè. bàbá gas ìyá ẹ gas. kújọ́ mẹ́ta ẹ ṣe yan gan. ẹ ra mi ò sí ilé tẹ́lẹ̀ ni Ìyá. ẹ wò aná ni mo ṣẹ̀ṣẹ̀ dé ṣe ti gbọ́ mélòó lájọ yín náà. mo dá 35 yard njó ní mo padà fi 2 àbí 3 kún ọ̀rọ̀ owó mi jẹ́ 38 yard. mo sọ fún yín pé kò sí kàlẹ́ndà tó tó 38 kàlẹ́ndà òde 33 wẹ́ ju gbogbo ẹ lọ tó bá ti di lọ́la ẹ wá bá mi nílé máa fún yín lówó yín mo fẹ́ gbé. mọ lọ ẹ mọ ìlú ẹ fún ọmọ bóyá tí mò ń sọ yẹ wo bí sọrí láàrin èmi àti ẹ méjì apariwo kẹlòmí ò mọ gbọ́ lọ́dọ̀ bẹ́ẹ̀ mi nìkan kó owó tèmi 38 yard àjọ 38 yard ni mo dá báńkò ìmọ̀jẹ̀ ń pariwo jẹ́ ọ̀rọ̀ ọmọ sọ́mù kẹlẹ́ báńkò máa bọ̀ lásìkò. ọ̀rọ̀ tájọ́ sọ èkó máa ruwo dání ṣé láàrin èmi àti jẹ́bẹ̀ mi mọ̀ wá sí ṣọ́ọ̀bù yín wá gbowó mo ò dẹ̀ sí ilé nìyẹn mo ti wá dé tó bá di lọ́la ó ti padà máa riwo dání sẹ́rí gbogbo tẹ̀ ń sọ
èmi gbọ́ ṣé rí èmi ẹṣẹ́ wo mi abetí lu kára bí ajere lórúkọ mi nígbà kan rí kí tó ṣe yìí sí Kàsálí sí mo jẹ́ ṣé rí bọ̀dá Kàsálí ẹ jẹ́ á ní sùúrù after àjọ tí yóò kúkú tiẹ̀ ju mẹ́rin náà lọ nílé ayé yín láti jọ́tẹ̀ tí ń dájọ́. owó ọmọ náà. ẹ pẹ̀lẹ́. ní àná wáyé wálé má mi fi ohun tuntun bá mi sọ̀rọ̀ wá sọ́dọ̀ yín ọdẹ nídìí owó yẹn ní pápápá mo débẹ̀ ní ìbá yín nísìnyí. tó bá di ẹjẹ tètè gbé lọ tó bá di lọ́la ẹ wá bá mi.